Alhamdulillah rabbil alamin lori oro ti ambabo ke mo se so seyin wi pe oro Olorun ninu alquran kerim o je ko yi wa pe gbogbo awa ti ambura wa ta npe ola fa agaga lori oro sayid shetu ati alfulani ati awon afa be lo to abura social media yi alquran kerim o ni atamuruna nasa bil birri wa tasawna anfusakum wa hantum tatiluna alkitaba afala takilun alquran la yele ma pa ya la se pe e se dada sibe eyin gan ko si dada oyo kan ko si lara yin alquran wa ni wa hantum tatiluna alkitaba afala takilun eyin gan fun ra yin e tele un te un kanu quran ni olohun se se la kai eyi ti mo so yi mi o gbe leyan ni body alu sura lo je ni alu torika lo je ni ko se yi te mi lo se nu aye gbo kuda digun so gbo eni mo se alu suna to ro mo leyan le be ni mo kiun mo gbawe mo yo saka ni won nu won ba tolorun fun mi ninu owo mo se se sara fọmọ aláìní mo sì tẹ̀lé tànàbí tó bá ní yòókùn bóyá ìrògùn mi ò kanlẹ̀ kìnní kan mi ò ṣe wàhálà títí ẹ nìyẹn èyí alukoran tó yé mi ó yé bèbè òwúrọ̀ mi mo kà mo sì mọ ọlọ́sùn wa fi ṣẹ́yìn ràn mí ṣùgbọ́n gbogbo búburú tá búra wa lérè ṣe é ká kura nìyẹn ẹyin fọlọwà sayid shitu ẹ má jẹ kí sayid shitu kókó yìí wọná ẹyin fọlọwà sí alifulani ẹ má jẹ kí alifulani ẹ má jẹ kókó yìí wọná even ìwọ̀nba ẹyin fọlọwà sí tẹ̀mí náà níwọ̀nba nínú ilé mi ẹ má jẹ kí mi náà kó yìí wọná ẹ ṣe làákàyè ẹ pé ọpọlọ yìí wálé fọlọwà sí workers ẹ pé làákàyè yìí wálé torí ọrọ alukuran ọrọ ọlọrun sọ yìí ọlọrun wa ń bẹmí àti ń bá wa sọrọ òun ni gẹgẹ bí ọrọ tí mo sọ fún sunday igbòho pé kí sunday igbòho padà lẹyìn àwọn àáfàá yìí kí wọn má fi tiẹ kó ba àwọn bàbá wa ẹlẹsìn kẹta wa ní ọrùn mélàá ọrùn ló mẹni tí ó là tó bá jẹ pé lánàá tí sunday igbòho bá wà yẹn lọlọrun fẹẹ fi da lẹjọ ló fi wà lẹjọ náà kó má jẹ kẹdẹ kó wá kó ta yé wọn bá ti wọn. èyí tí mo fi sọ nínú ẹpisodù àwọn kọ́ni yẹn kó má jẹ kẹdẹ kó fi tiẹ kó bá wọn torá onísìn sunday igbòho ọmọ kéwù ẹyin fọlọwà sínú ọpọlọpọ ẹmọ kéwù ẹ wá sọ islam ẹ sọ di ẹsìn club ẹ sọ di club association tẹ n ṣe lágbóolé yín tẹ n ṣe pé ẹsìn ẹgbẹ ayé ẹ wá ń fi ọpọlọ george tó fi jẹ pé ńgbà tó lọhùnún ṣe àlùkò ọlọ́wọ́ ní gbogbo tí bá dá yẹn lánàá ẹ wà lọ sínú àlùkò rẹ kiri ohun ló lọ́wọ́ wá ń sọ yìí ọlọ́wọ́ ní yá yọ alẹ́ sínú àmọ́nù mo pè é tẹ́ ń sọ pé nígbàgbọ́nù èmi ọlọ́run tẹ́ ń lẹ́yìn ṣe mùsùlùmí o láyé sí arúkàwọ̀mí apá kan nù yín kò ní right láti máa yẹ̀yẹ́ apá kejì àṣà ayẹ̀kúrẹ̀ hayra mínìhùn ọlọ́run nítorí pé apá kan tẹ́ ń yẹ̀yẹ́ yẹn ó bọ́ sí tẹ́ pé apá kejì tẹ́ yẹ̀yẹ́ ó lè jẹ́ páwọn ni wọ́n lóore jù yín lọ. ó lè jáwọ́ ni wọ́n lóore jù yín lẹ́yìn sọ pé ìlẹ́yìn mọ́ jù ẹ wá pa àwọn kan ní ọmọ ọlọ́run lọ́dún èmi ọlọ́run ó lè jẹ́ pé àwọn tẹ sọ fún wọn mọ́ ìyàwó gangan ni wọ́n mọ́ lóde èmi ọlọ́run. ó ní wàláyé sá omi ní sáàyè ó ní kódà kápákọ̀ obìnrin máa sọ pé èmi mọ́ dájú ọlọ́run ló lè jẹ́ ohun tí wọ́n sọ pé kò dáa yẹn kò mọ́ ni oníranú ni ó lè jẹ́ pé látọ̀dọ̀ èmi ọlọ́run ásá ayé ọ̀kúnà ayéra mínìhùn ó lè jẹ́ pé látọ̀dọ̀ èmi ó lè jẹ́ àwọn ọmọ mọ́jú lóde èmi ọlọ́run kí lè fi ráyè ṣe yẹ sí
teyin na ba wa gba ni ti mo ka yi eyin followers te n pe awa ijo suna awa la moju awa lutorika awon ni won mo awon ijo sai leshitu awa la mo sai leshitu lo la mi ko ninu wahala iwo si mo bola ko nu wahala awa le ko so pe ti wa ni ale fulani e wa ni yara yin so le dajo ti bi lo ba le so le duro ti dajo lo ba le so le duro ewi ti n be me lero ni pe ko lo ma binu si wa tanimi kini mo jamu laarin iseju kan si keji koda laarin seconds gbogbo nkan mi o pare aye mi o pare gbogbo nkan mi o pare pata ti ba wa la meti ti bi lọlọrun ba de ti wa na ba wa gba be pe ti bi lọlọrun ba de o le duro dako na o so ni se we o le se we lo te pe islam olọrun tọlọrun gbe kale tanabi ji ale lori e si bere si ni dala e lawon kan lomo eyin kan lomo ohun lohun sunu quran ni olohun ni apa kan nu yin ni suratul hujurat ape ma fa pake di sheye oni be ni wala talmisun anfusakum olohun ni e ma bura yin inu quran lo wa olohun ni e ma bura yin wala tanabasul alqabi olohun ni be ni e ma ma pera yin lori ki buruku eyi ti mo fe so fe yin followers side lele mi o binu saidi o ṣugbọn e tin tako ojo ni mi olohun e wa n puro fun olohun e n puro pe si le yin ja fun gbogbo olori buruku ti saidi n pariwo yi ise si na lo ko en pali fulani ni oni ti e o ma n bo wa si bi ti e na o loju gbogbo aye lo gbowo ara o teyin afa o fisi eyin afa o ni program te fi sora lele ok ta lo fe mo eti tu fa gba lo so fe so gba bo ta lo fe mo ko mo fun e lo pe lalaye to pada lo se le yin nisin ti pe won fun mi lowo won pada fun mi eni to fun mi le gan o pada ni problem ihun ti je islam o tobi gan ihun ti je ijafa o le gan awon to wa nu le ta wa nu le to da ba ta fe so bi gba ta mo bi gba ta loruko bi gba ta mo koko se ke se pe oye wa e ansa ni ipe to ba dile sha le soro sha le defend ara wa ohun lo dile gbogbo yo le defend ara yin mo yi ah shuhada roja Allah ta'ala ani emi so mo tazi o sugbon afa ni gbogbo aye oni isamu harajita not fantik be ikmati toba gbe wa ti fe so kankan ipo fe soro fantik bi ikma ro dada pelu la kaye ko to so jade fara yin olohun wa so sai ji to e da so pe e bu won awon afo si ni won e se kinikan onu olohun so nu qurani oni wala talabasul la abel alqabi e ma pe ra lori buruko tori pe ismu fusuko tori pe oruko buruko te n pe ra yi ìbàjẹ́ ní bàdà ìmọ̀ọ́nì lẹ́yìn ìgbàtẹ́ bá sọ pé ẹ ti nígbàgbọ́ tán tẹ lẹ́yìn ìgbàtẹ́ bá sọ pé ẹ ti nígbàgbọ́ ẹ ti gba ọlọ́run ọba gbọ́ ẹ gbọ́dọ̀ pera yín ní oríkì burúkú wọ́n ní wàlọ́ ọ̀hánmá làmìyẹ tó ẹni yíyóò tí ọba lọ kúrò nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí tí ò bá kúrò ní pípé ń pọmọ ìyá kejì ní olórí burúkú ó lo ṣì ẹyin wèrè ọmọ ọ̀tá ni mí àbí ti fẹ́ bàjẹ́ ni ẹ̀wọ̀rọ̀ burúkú asẹ́gbẹ̀rẹ̀lá ọ̀rọ̀ tí wọ́n sọ ni mò ń sọ ọlọ́run dájú mi o afa láìláà àhìlọ́láwọ̀ ó sì lóhun kakura ni ó sì lóhun gbọ́sùn náà ọlọ́run ẹni yóò tí ò bá lọ tú bá lórí èyí tí mò ń sọ yìí wípé ẹ gbọ́dọ̀ pra yín lórí kí burúkú ẹ gbọ́dọ̀ búra yín ẹ gbọ́dọ̀ pra yín lọ́mọ àlè ẹ gbọ́dọ̀ rà bàbú fúnra yín ẹ gbọ́dọ̀ bára yín lórúkọ jẹ́ bàdà ìmọ̀ọ́nì lẹ́yìn ìgbà tí sọ pé ti gbà fẹ́mi ọlọ́run gbàgbọ́ fọwọ́ láìka kú mọ̀ lè sọ ni mò ń ṣọ́tọ́ ọlọ́run ni ẹni tó bá tún ṣe irú ẹ̀ alábòwò sí èèyàn ni ìsìn bẹ́ẹ̀ ní quran tó ní iná láà láyé àdìlẹ̀ kọ́ mi sọ lèmi èmi ọlọ́run ní sílẹ̀yìn alábòwò sí i ọ̀rọ̀ kí ni tí mo kọ́ sọ ẹ̀mẹ̀ ìgbowó tí mo kọ́ sọ ṣẹ́ ti rí èmi tí mo sọ kí gbowó má jẹ́ kí wọ́n fi tiẹ̀ kó bá tiwọn ṣe tèmi òye ni quran ni o dáàsì mi sì pé gbogbo àwọn ẹni ṣìtú bú gbogbo àwọn àfáà ni ọdásọ̀rọ̀ mọ́ríkàsì ni
that's lẹ́yìn ìgbà tó sọ pé òun ti nígbàgbọ́ dáàsì pé alábòsí ni ṣé mo ọ̀rọ̀ tí mo wá sọ bẹ̀rẹ̀ pé àti àlèfúlání o àti kinní kan o alábòsí ẹ̀sìn ni wọ́n ògìrẹ̀ jẹ́ ẹ̀sìn ni gbogbo wọn mi ò yẹyẹ wọn o ṣùgbọ́n láti lè yọ islam ẹ̀rẹ̀ tẹ́ ń kó islam sí láti yan wọn kúrò ńbẹ nílẹ̀ yorùbá wa mi òun lélẹ́yìn tí mo sọ yìí òun wá ni kùránì wá sọ yìí àwọn afọ àgbẹ̀rẹ̀ sórí kínní lẹ́yìn náà èyàn lùsùn náà ẹ lọ ṣe jẹ́ ẹ lọ ka kùránì látòkè délẹ̀ ibi tọ́lọ̀ bá sọ pé ẹni tó bá ti ṣoògùn tó jẹ́ pé ẹ̀yin afọ ẹlẹ́bọ́ ẹ wá rí nǹkan mi sẹ́yìn gan mọ́ Allahu akbar ẹyin presenters tẹwàlá bro tẹwàlá american tẹwàlá nìkíní kan ní tẹ́ ń dá sọ́rọ̀ àwọn afá àti ẹ̀ ké mú ó ké wúrọ̀ afá kan náà lamẹ́ríkà tóun náà tó gbéyàwó ẹ̀ ìjáde láàrin ara yín ìwà afá Allahu akbar ẹ̀sìn bá wà afá lójú jẹ ẹ̀ ń bá islam lójú jẹ ọ̀rọ̀ anẹ́bí ni onísì fáìlì mi ni homotin isa sọ́la asọ́la àti wọ́n yìí sàfẹ́sàdà fẹ́sàdà kí ilẹ̀ ayé rasulallah alẹ́hùlámọ́ ọ̀hún kí ilẹ̀ ayé rasulallah ìmọ̀lẹ́hùmọ̀ anẹ́bí ní alẹ́hùlámọ́ wà lẹ́fọ̀ọ́hà anẹ́bí ní tí èmi jìbá ti bàjẹ́ ní ojú ẹ̀mí anẹ́bí ìjọ ni anẹ́bí ti bàjẹ́ táwọn ẹ̀mí èmi jìbá ti da ìjọ ẹ̀mí anẹ́bí ti da wọ́n ní ta ni ó ní alẹ́hùlámọ́ ọ̀hún làwọn afá ẹni àkọ́kọ́ nìyí wà lẹ́fọ̀ọ́hà àtàwọn olóṣì ṣé olóṣì náà wà kọ́ ṣé olóṣì kọ́ àwọn olówó gidi ò ní ráyè máa dá sí rédè rédè kẹ máa sọ pé kẹ máa àṣẹ olówó kan náà máa pè àfàdà bẹjá máa bú olórí ibú nì láìlá àdébàbà a jẹ pé gbogbo apáta ọ̀pọ̀lọpọ̀ wa inú ọjọ́ ni àánú la wà torí pé àkàkùrá ní akọ̀ǹdájọ́ orí òun lọ́wọ́ wa sọ yìí o ẹ̀yà lè súnmọ́ ẹ̀ tẹ́ ń búra yín ṣe ti ní pẹ́ ẹ̀ sí lójú ọ̀nà ẹ̀yà lè tọ́lí kàtẹ́ ń búra yín ṣe ti ní pẹ́ ẹ̀ sí lójú ọ̀nà pété lẹ́yìn ìgbà tí wọ́n sọ pé ẹni gbàgbọ́ tẹ́ bá tún ṣì wà bàjẹ́ tẹ́ ń búra yín tẹ́ ń pa yín lórúkọ burúkú alábòsí ni yín ọlọ́run sì ló wò ó sílẹ̀ alábòsí tẹ́ ẹ bá yín padà ẹ má kàbí ọlọ́run o islam kọjá ẹ̀sìn téèyàn rí fi o islam kọjá ẹ̀sìn téèyàn sọ pé mo fẹ́ fi bẹ̀rẹ̀ lórúkọ lọ́dà burú olóòlù àwọn èèyàn jìbìtì òun gbá àwọn èèyàn fún wọn náà lọ́tún fún wọn náà lọ́sìn ìwọ kan tún di olóhùn tó aṣírí wọn òun gbogbo wọn islam kọjá bẹ́ẹ̀ o ẹ má ba islam ọlọ́run ẹ má bàjẹ́ o ní a ṣe ìtẹ̀síkẹ́ra fọmọṣà àtàkàṣà ìlà rọ̀bì sẹ́bìlà ìkìlọ́ní ẹ lọ yí padà a tún máa pàdé ṣùgbọ́n àná rọ̀bíkà rọ́bìlẹ̀ sátà yà sí fún wọ́n sọ́lá mọ̀lẹ́mọ̀lẹ́sẹ̀ nínú alhamdulilayi rọ́bìlẹ̀ hàlẹ́mì.